kan ilo sele o ti sowo re o fi se nibe o ilo se kan ilo sele o ti sowo re o fi se nibe o mo to ile oko lo so di o Elo so kolu esi Elo sheka Elo shele o Ti shogo re o fisi nipe o Akada aluroro lenu biti jo Kaba meyi Alaya nikbe gula Eni tobe lo to shere Asipaya lo bene shile kwe ma Yo si gagada koye Alaburo koki emo ne de zoro Eni oro dedeni Ojiji o shekba mu Nibo Efufu o shek mo solo komale Afele la sani Ane tori kwe go shekwole Kawa bere sine fidanje koja Eni o ne sheche Mwanso kufwa wame go shilu e e si lo sodi Ina na she Inyo anwa la chile nyoma yele so wore Jo wore Ibanilo lokan je lagidi ni o fun awon odo tin be ni le Nigeria ko ko bubu gba ni atawa ta wa loke okun pe gbogbo ilaju ta lo de ba wa pelu ba se la kawe to iwe la ka ko so po na pelu ogbon ta gba ti ma ta ma an so se lu an so ko fun ra wa ni lambaka nitori kini se ko gun ori se o se lu ti din ti won fi pa mo yan se gbogbo gbogbo ta lo fe so eni ti won sati leyin fun se mo kan mi lo wa iwa lu bi ta fe ma so ku mi ra wa ni la fe gba nbe mo le gbara gidi gan ni o ni ko da gbara lo ti won ba ma to jere pete ni lo de ninu ilu to lo ba to ni joye boti boti amo se ti awon isori eyan kan ti lagbara ju ofin lo agbara ju ofin lo be Bari MC olu ọmọ lọsọde eba nwe fun pe mi akanda ni mekini ọlọrun fẹ nikan lati goya fun gbogbo olu je boti amọ e rọrun fun gbogbo olu rara lati goya fun eniyan kan je unity nu awọn alagbara kan ti ri koja lo nle yi bẹni amọ bere won a si mo pin won be la mo pin won o si leyin mo eni to ba gbọn ti o ba fagodi ekun yo pare maye la rin yo ni nitumo eba nbere lọwọ MC olu ọmọ kó tó sagbára lò sọ gbọ nípa samu edori ó yẹ káwọn àgbáre wọn sọ ó yẹ kí wọn ti sọrọ ìdí àmì ìlétí ẹrí bẹẹni náà bó bá jọlu ọmọ lọsọdì sọ lọlu ọmọ gbogbo nàìjíríà ni i wonder o ẹni tó ru omi tàbí ru epo nìkan kọ là ń wé fún pé díẹ díẹ ẹfẹ sọ sí ẹsọ pẹlẹ tó ọ lọwọ olú ọmọ tó ń gbọ ọmọ tí yóò bá wọn sì yẹ kí bá wọn lédò pa bó bá lẹgbẹyìn Ibẹ̀ ẹ̀kọ́ yóò ti dè tán o. Torí akíkanjú. Sàkásá ò là ń kọ́. Adé ti gbàgbé ni. Ẹ wí fún MC olú ọmọ pé ogún ń bọ̀ lóṣòdì. Jẹ́dẹ̀ mìíràn. Kọ́ máa múra lẹ̀ o. Kò tó tó bẹ́ẹ̀. Àwa yóò ti ti ṣe tán. A fẹ́ gba Destiny wa padà. Níbi tẹ́ kò tó. We are ready to take it back. Yóò gbọ́ ẹni tí. Wọ́n ń lẹ̀ kò máa wọn ọmọ ẹgbẹ́ òṣèlú AAC. Kí ló fẹ́ gbà ń bẹ́ẹ̀? Ìy yẹ lọ wọn kàn bí ìfẹni tí wọn nígbàgbọ nínú ẹ tínú wọn dùn sí wọn ò sí pé wọn ò gbóyàn wọn ò tọyàn kankan wọn ò sọ ọrọ tó jẹ nínú jẹjẹ wọn ni wọn lọ kí ló wá dé ìdí ni pé 90% àwọn tí ń tẹ̀lé sowore lẹ́yìn lọ́kàwé lọ jẹ́ fọ́lọ́wá sí ẹ àwọn tí ń sọ̀gbóòrò wọn lóṣòdì complete illiterate ni gbogbo wọn àwọn ọmọ ráìsà wọn ò kàwé kankan wọn ò kọ́gbọ́n ọ Mo ní ìrètí ọjọ́ ọ̀la. Mo lálàá wọn ní tán wá. Mo ní àlá fún ọjọ́ ọ̀la. Mo ti ẹ̀ máa ń tọ́jú ọ̀la fẹ́ wí. Kí ló kàn wọ́n. Kí wọ́n sọ kí wọ́n jí. Kí wọ́n jọsẹ̀ mọ́lẹ̀. Kí wọ́n mu wèrè báwo wèrè tí. Kí wọ́n sì jẹun ni wọ́n ń bá kiri. Ọjọ́ náà parí nù. Púpọ̀ nínú wọn ni ò níran. Níbo. Because tí wọ́n bá rí tí ṣòwò rẹ̀ ń jà fún. Díẹ̀ lókù táwọn ọ̀dọ́ máa fèsì olú ọmọ wọn. Tí wọ́n yàwó sódì. Ìgbà náà lẹ tó máa wá mà wípé. Pé kí ni. Tí ẹ̀kú bá ti kúrò lórí eégún. Àwọn ọmọ padà wá. Ìhòhò lẹ́gbọ́n wà ní.
rigolo to bi o se wa nu tori bo ti wo ni la pa pe je odun abi bo ba ti wo ni la se mo le ni iba wu ko fi tele geje sare odo mo eni o ba wo ni le yan ti leyin akula akula omo ye le sowo re ilopolopo odo ni gbagbo ninu e eyo gba ode le le bi ni lo le mu igbe aye ideru ba won o ni mesaya won ilo wa de ti won so ko fun won ilo se se bi yo ba lo won bo won ni ilo wi oje owo ke fu owo lorun ena odo orun fe o te ye fu live apa kan ra ibu omi ko fe je inu igbo te ku je bi po ba ni fu eku ni ran inu obu te ja we be je o ba ni wa gẹgẹ wi be na nijo wo akada mo ni nijo wo se igba wo ni la fe practice re democracy ni Nigeria o je o le sele sa kani ko fagidi gẹgẹ balai ni wulo kankan lai ni tumo ego to jo fogo odun ti o rowo mu wale ti o si to lero leyin iwe bo si wo nu o to ka paru ego bet ka gbe gele le laruge o ma gbe nu lewo ran PDP ti fail wa lai ma yodun wo ni tumo APC ti ja wa kule won ton ja wa kule lowo gbo fe ni to wu wa lokan eje to tun bo ba se je PDP tabi APC na la se ton fe ago to pase sita se problem kankan ninu yen ka mo yo won si wa won but but amo se ati ko labe gbo amunisin eni kan o si le force wa ka di tami ara wa lati se ti o wa lati nu okan wa wi wi joy tori ngo mo ya tinu gore o si e buhari ko ni sanwo ile iwe awon ma me tamo ati ko si ko ni nbo mi lati posibo wa iteru ko ye ki gbogbo owo sun ka kori sibe kan naa awon akolopo naa ẹni agbowole lori ọba gbiyanju ati dide tolomo ẹni agbowole ni lori oni gbiyanju ati yise padà ọdún stansi ni kẹnìkan ma ṣe tanà di ẹnìkan o kó ni kaluku ọfọmọ tiẹ lọyàn ni o kẹnìkan kó má disturbu ẹnì kejì kẹgbẹ kan kó má disturbu ẹgbẹ kejì olóṣèlú kan má di olóṣèlú kejì lọwọ kí kaluku ọsọ tí wọn bá ní fara ìlú ni ẹtọ bá wù wá la dìbò fún mi wọn àkàndá alóróòrò lẹnu bíi tíjú káàbọ̀ ọmọ yìí ta ni ṣòwò rẹ ni mo ní kẹyìn èèyàn mi ó tẹ́tí lẹ́kọ̀ọ́ fún kú ìṣòwò rẹ tó di pé kàyéfì kan ṣẹlẹ̀ kí ló ṣẹlẹ̀ in fact ó bá mi lójijì sáwo náà bẹ́ẹ̀ ni o sì tún bá mi lójijì o ti expected wọn ló kọ ṣòwò rẹ ò sí nínú presidential debate o ti o mo ní kí ló ṣẹlẹ̀ kí ló ṣe kí ni criteria tí wọ́n fi mú àwọn tó kópa ń bẹ̀ kí ni quality sí àbí bí wọ́n ṣe mọ yàn sí kò yẹ kí àparò kan ó lè ga jù kan lọ́kẹ́ ìbí òjò bíbá ti bẹ́rù la bọ́ mọ́ mo ní ní kíákíá kí wọ́n yà fókọ ọmọ yẹn lé sòwò rẹ síbẹ̀ bọ́tì bọ́tì gẹ́gẹ́ bẹ́ ẹ ti mọ̀ tẹ́lẹ̀ pé tí ò bá ṣe lórí a kì í kó dé sí èèyàn àwọn olórí tiwa ní agídé pọ̀ wọn ò sì létí ìgbọràn sí wa ohun tó bá wà lọ́kàn wọn ni wọn ṣe wọn ti sa àwọn èèyàn tí wọn fẹ́ sà wọn ti sa ẹgbẹ́ òṣèlú tí wọn ní èdè àwọn ẹgbẹ́ òṣèlú márùn-ún péré òun náà ni wọn ní kó kópa bí bẹ́ẹ̀ bá kọ́ ni ó yẹ kí ọmọ yẹn ní ṣòwò rẹ wà ń bẹ̀ ohun tó ti ẹ̀ wà lọ́kàn tèmi tẹ́lẹ̀ ni wípé bí wọn ọba ti fi ọmọ yẹn ní ṣòwò rẹ sí i kó kópa ń bẹ̀ ẹ kò sí tó burú ń bẹ̀ kí wọn máa dá nǹkan wọn ṣe kí gbogbo wọn kọ̀ pàkó sí channel television ká má wo channel television mọ́ láéláé káwá wo tí wọ́n gbà ń bẹ̀ wò ó bọ́yá wọn lè dá television wọn wò ó àwọn ìnáwó ni wọ́n jọ jókòó ìpàdé àbòsí papọ̀ wáì tí wọ́n ní ṣòwò rẹ ò ní kópa òfin tí bá ń bẹ níbẹ̀ ni kí wọ́n kà fún gbogbo olùkópa ibi tó bá yẹ kí wọ́n mẹ́nu dé àti ibi tí ò yẹ kí wọ́n sọ̀rọ̀ dé ó yẹ kí wọ́n ṣàlàyé ẹ̀ fún wọn ni ilé ọba ṣe ti kọjá ayé ẹ̀ kí wọ́n disqualify ẹ̀ ìyẹn yàtọ̀ sí pé ká sọ pé lágbájá lọ yẹ kó kópa tàmẹ̀dùn àti làkàṣègbè nìkan ni ọ̀yẹ́ kó kópa àkàndá alóróòrò lẹ́nu bíi tẹ́jọ́ ìbéèrè tó sáré sọ sí mi lọ́kàn kólúkólú lè yí pé báwo ni wọ́n ṣe tú sí pátì márùn-ún péré ẹgbẹ́ òṣèlú mélòó ní díje adé the best candidate adé the best political party orí òṣùwọ̀n èwo ni wọ́n gbé wọn sí ṣé tí ìdìbò bá wáyé lónìí àwọn márààrún ló máa wà lókè ṣé ìmúrasílẹ̀ àwọn pátì márààrún ló kọjú òṣùwọ̀n jù ṣé àwọn alágbára ti ń bẹ lókè ṣé wọn ò tíì manipulate NEDG àti BON pé ẹ má jẹ́ kí àwọn tó wà spoken yẹn wá o irú ọmọ yẹn lé ṣòwò rẹ yẹn ò ní fún yàn lọ́rọ̀ sọ o eléyìí lè sọ̀rọ̀ jù because kò ní gba nọ́ńsẹ̀nsì ní tiẹ̀ ẹ bá wa wá àwọn mẹ̀díọ́kà
fito adedi. Awon ti o nebi ti won lo tele. Ti won mo ti won so. Won je pe won kan fe fi ti jade ti won jade. Eh. Won kan fe fi make oruko lasan. Very popular. You know. Awon ti o gbo lenu. Ti o mo se hun. Tabi awon to je we pe. Pe kini. Ta ba fi sengi de tu mo loju. Eh. Ti won ba dara po me gbo oselo wa. Won so wole. Won si se abele fun wa. Because if you are my better go, she will wipe it below. You know, Mo. For sending to Mokolo, money bad done. ANN, your name below. ACPN, your support, Lodokan. And to the best of my knowledge, party met a credit in Morale for election 2019. APC, PDP, and the AAC. With due respect, awon ego selu to ko serious. Won se wa ni. Won kan fe baba lo paper wa je ni. Won fe kokan gogun oya kale. Lo bi da confusion le. Oye ka gbe oselu ta dibo fun ni 2019. Oye ko ju meta pere lo. Oye ju ba lo. APC, PDP, ati AAC, ati NEDG o, ati BON o. Won ti je ko ye wa we pe. Pe kini se? Awon sise pelu alakale ijoba ti n be lode ni. Ti baba se abi won so fun wa pe 5 political parties lo ma kopa ninu election ti nbo ni February. Se won right egbe oselu to ko off ni abi won o fe je ka gbo nkan ti awon ni fun won jata ni ogo won anyway sha anyhow awon to gbe debate kale ti lu agbara won ti fa agbara han beti amo beti amo se ki se tawon eyan lo ni won se won se tara won ni tara won ati tapo ara won ni won se aso le tori gbogbo ẹgbẹ́ òṣèlú tó máa díje dupò ló yẹ kó kópa ní dìbéètì. pátápátá. kí wá nìrètí wa fọjọ́ ọ̀la. àbí ò sí retí. election ti ń bọ̀ yóò lè yàtọ̀. lọ́dún. àwọn alágbára ó padà lu agbára náà ni. àṣìṣe àná. wọ́n ń sọ̀kò lu àwọn alátìlẹyìn ìṣòwò rẹ̀. àwọn ẹni ẹlẹ́nu tí wọ́n lọ jẹ́jẹ́ lóṣòdì. gẹ́gẹ́ bí opposition. Àbí boko haram ń pààyàn kirikiri ni wọ́n ṣe. ẹni tí ò sọ kankan. fúlàní darandaran ṣe ti ẹ̀wọ̀n odò pẹ́kẹ́. ó dákẹ́ fẹ́. ibi ti fẹ́ lu àwọn tó wà ní idp kampu pa. ètí tó ń dúró lé jókòó. kò ní mẹ́nì kankan sí ìjọba. ṣé wọn. òsínbàjò ní táwọn ọba yọ sọ́bsidì. 220 naira ló yẹ ká máa ra pẹtiróòlù. ṣé à ń gbọ́ yé. ṣe é rí fáwọn èèyàn wọ̀nyí òní ọpọlọ. wọn ò nítumọ̀. ṣe é rí pé wọn ẹ fẹ́ yọ sọ́bsidì. ilẹ̀ ṣe gbé pẹtrol láti 87 naira. ìwọ náà pa fún wa. sí 145 naira. ìwọ náà. ó ní àwọn fẹ́ bí òdì lórí tí àwọn ti ṣe sílẹ̀. kí náà ti ṣe. reason nìyẹn tí àwọn fi pe slogan àwọn. pé ní. ní next level. next level kàn. èmi wá ní next level lórí kíni. last level ni. next level lórí iṣẹ́ àtòsí. ẹ tó fẹ́ kí iṣẹ́ àtòsí wa ó increase. lórí ìfẹ̀míṣòfò. next level lórí ọ̀wọ́n gógó oúnjẹ. àpò ráìsì kan ti di 22,000 naira. padà next level lórí ìdákóríkó iná. mo ti tó gbádùn. tí wọ́n ẹ̀sọ́ tiwa tí wọ́n ò mọ́ná wá fún wa. a sì ń sanwó. next level lórí propaganda. tí ò nítumọ̀. next level lórí super corruption. next level pẹ̀lú president tí ò bá wa sọ̀rọ̀. àlẹ́ ti ń dùn. next level pẹ̀lú president tí ń sá fún wa. president tí ò lè fèsì kámẹ́rà. òkè òkun náà ti ń lọ. wọ́n ní jòbèrè èlò ni kò dún pẹ́kẹ́. mo sọ̀rọ̀. next level na another dimension of electoral malpractices. next level lórí efficientless government. next level lórí kíni. lórí efficientless government. nàìjíríà ilé orílẹ̀-èdè mi ọ̀wọ́n mo kẹ́ ọjà rí. àìsàlùtù náà. ìlú tẹ́nì kan ṣoṣo ti ń dà lóró lóṣòdì. tẹnu ìjọba sì ń dùn pé. pé kí ni. nǹkan tó dáa ni wọ́n ṣe. kó jẹ́ pọ́nmọ wọn. àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ. káàbọ̀ ọmọ yìí. ọlọ́run ọba nìkan ni kì í sọ̀rọ̀ kọ́ mọ́ ṣe bẹ́ẹ̀. ọba kún bẹ́ẹ̀ tá ń bíra wa. ẹnì ìdí tí àkàndá fi ní interest nínú ẹ. ẹ fojú lọ́nà. tó nìkan ni youth candidate ti ní. yóò nìkan ló kojú ẹ. ǹjẹ́ ṣòwò rẹ lè wọlé ní 2019 gẹ́gẹ́ bíi president. wọ́n bá máa wọlé kí làwọn ọ̀dọ́ lè ṣe. kí ni iṣẹ́ wa. bí ọba ní wọlé ipò ìwó ló máa mú. kí
in position. Jẹ́ àwa yóò tètè rẹ́dì láti kúrò nínú ìṣẹ́ tí ń ṣe wa. Abó ti máa la. Who is ṣòwò rẹ? Bàtà ọmọyẹlé ṣòwò rẹ. Who is ọmọyẹlé ṣòwò rẹ? Àníta ni sẹ́. Analysis tó máa lágbára ni. Ó pọ̀ lọ́nà. Ẹ̀kọ́ àmì ti bá mi. Ẹ̀kọ́ àfojúsọ́nà. Àkàndá alórí ọ̀rọ̀ lẹ́nu bí tẹjọ. Káàbọ̀ ọmọ yìí. Mo kìdá ọ̀rọ̀ mi bá kọ̀nà. Mo jẹ́ mi ẹ. Ẹ mọ̀ mi, mo tún lè fa ayọ nígbàkúgbà. Lọ́ba tó ti tọ́. Ẹ láìkí péjì mi lórí Facebook. Lórí Facebook. Àkàndá ọ̀rọ̀. Àwí kòǹkò. Àwí kòǹkò. Ẹ subscribe sí YouTube channel mi bákan náà. Bá a ṣe mọ ṣe o. Àkàndá ọ̀rọ̀. Àwí kòǹkò. Àwí kòǹkò. Ẹ já pàdé lórí Telegram. Kájọ sọ̀rọ̀ pọ̀. Àbí lórí Àwí kòǹkò online radio. Ìkànnì tó clear. Ẹ dálóòdù ẹ̀ ní Play Store. The Communications. Life and Direct. A máa gbọ́ra wa. Welcome on board. Orílẹ̀-èdè Nàìjíríà ò ní dàrú. Àmì ẹ̀fọ́. Ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò. Mo gbé tọ́ mi. Election ti ń bọ̀ ní 2019 ò ní dogun. Àmì o. Àjù wa ṣe o. Àṣẹ o. Kí ló ṣe gan-an? Kí ló ṣẹlẹ̀ o? Tí ṣòwò rẹ̀ ò fi sí níbẹ̀ o? Kí ló ṣe gan-an? Kí ló ṣẹlẹ̀ o? Tí ṣòwò rẹ̀